life goes on mi gan mọ́ mo mọ̀ gbọ́rọ̀ mi ò ní sọ lọ́n ibi táwọn kan jẹ̀yà lórí bàbá wa ń dán. àti gbé ẹ fi gbé bàbá lẹ̀ náà bàbá wo ẹni sùúrù. ẹni ọba díje tó wà nù díje ohun tó bá yege tó jẹ́ òun ó ṣe pọ̀ àkọ́kọ́ tí wọ́n bá na owó ẹ̀ sókè 10 million. Súpọ̀mẹ̀. Ìgbà àwọn ìyá mi nu. Ìyá yín ti kú àti pé ìyá mélòó lẹ ní? Àwọn ìyá mi pa o. Àwọn ìyá mi ẹlẹ́yẹ. Ọmọ mi nù. Àpàyẹ! Ó mà ti ń fà mí lọ́mọ dáná. Ṣé tó bá jẹ 10 million naira ń kódà kí sùkú ti pa èló lè ṣe padà ẹ gbọ́ ọba ṣe tán gan-an àná ọdún mẹ́wàá kò tí ì lè pa 10 million. Károdò ká lọ pọn mi ká sì tọ̀hún lọ́nà kí lára lé òun. Ara lé òun pure water. Mo lùsẹ̀ ní báyìí ẹ̀dá fún mi. Orí bẹ́ẹ̀ kọ́ ṣe bẹ́ẹ̀ túlẹ̀ kọ́ ṣe bẹ́ẹ̀.